anfi asiko yi ni oruko gbogbo alaga ijoba abile me tale logbon to wa ni pinle oyo dupe lowo gomina wa onimero ejini aseyi makinde ade fi asiko yi ki won ku ise takutakun ti won nse lati mu ipinle oyo goke agba fe fi da gbogbo omo bibi ijoba ipinle oyo loju wo pe bi o ti jeje pe ati en bo sinu asiko ipolongo obo bayi a fin down loju wi pe gbogbo bi to ku ti owo ijoba o ti ede ni ese kuku ni o laarin igboro ni o a fi down loju wi pe ise oduro ise si nlo ni ebi ti o ba ku ti o ba ti ede ko won mo reti pe laipe laijina owo ijoba yo de ibe na en ta ti ri tare bi to bade tare ntin se lo ti o dawo duro e mo je ki a wa wo awon opolongo obo awon ileri ta ni le muse ka mo je ki o ta leti o wa ni asiko e o trasiko ta wa asiko ti orisirisi iromo jade ni so e mo je ka won eyan fi rogba otolowo wa.